season I play. I never seen it. Gbogbo ìbò ṣe tóbi tó kékeré eléyìí wá gbélé mi lọ́wọ́ ẹgbẹ́ láti wọ̀n mí nídìí ọ̀pẹ àtòbí àti ibi odò yẹn ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀ wá gbélé kékeré lọ́wọ́ nígbà lọ́wọ́ yín. Kí ni iṣẹ́ tó ṣe nìkan rí? Kí ni iṣẹ́ tó fi jó dẹ̀? Àbí làpapàpà mú ẹ lọ́pọlọ ni? Kò ní làákàyè. Ìmọ̀ ní làákàyè ẹ̀yin lẹ jẹ́ kí làákàyè mi tó ṣiṣẹ́. Yorùbá ní Yorùbá ló ti tóbi jù ọ ni. Mo ní júwèé rẹ̀ ọkọ fún ọ. Gbogbo ẹ̀ pátá máa gbẹ́sẹ̀ lé. Àbí kí ló mọ̀? Mo sì mọ kókó mo sì pèsè àkéésí. I want problems always. Gbèsè wà níbí kan. O sì ti ní ìṣọwọ́ pé ilẹ̀ náà kéré. Kí ni sí ọ? Mo ní gbà ilẹ̀ yìí mo ní gbà lọ́wọ́ yín. Ó wá pa ilẹ̀ tèmi o. Ó pọ̀ jù sílẹ̀ tiwọ́ lọ. Bọ́ọ̀lù ìtẹ́jú tèmi ò ṣe ní pọ̀ jù ilẹ̀ tiwọ́ lọ. Ṣé kò yé ọ ni? Kò yé mi. Ìgbà tí bàbá wa ti ń dáko, láti wá sóko rèké, láti wá sóko òbí. Ìyá wa ṣì bẹ́ẹ̀ ní oyún tiwọ́ ni. O sì wà ní oyún ni. Kí ló mọdé ẹ mọ̀? Mo sì wá pèsè àkéésí, o sì wá ṣàgídí. Kí ni sí ọ? Nítorí ẹlẹ́yìn wá gbé gbogbo okòó ibi odò ibi ọ̀pẹ mo ní gbà lọ́wọ́ yín mo ní gbà. Mo ní fàyè gbà yẹn fún ọ. Kò bá ní olójú òkú Season I play. nǹkan wá fi gbé ọ ní pé gbogbo ọ̀pọ̀dúà ni. Àti kéyìn o àti là o ò wá nílé kankan bẹ̀. Wọ́n tẹ̀sà fẹ́ dà mo fẹ́ wọ̀n. I don't die my fans.